Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tá a tún rí gbà lénìí. Ọlọ́run tó tún mú kó ṣeé ṣe fún wa láti tún wá síwájú rẹ̀ lénìí. Ọlọ́run tí ò fi wá sílẹ̀, tí ò kọ̀ wá sílẹ̀. Ọlọ́run tó ń bá wa ṣohun gbogbo. Ọlọ́run tó tún wá rí ọdún àjíǹde tí ò ní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Kì í ṣe nípa ipá tàbí agbára wa, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Kristi. Òun náà ni a fi wà títí di àkókò yìí. Òun ló pa wá mọ́, òun ló ń kó wa yọ ní gbogbo ọ̀nà. A rí pé òní ni ọdún àjíǹde, àkókò ìgbà tá à ń ṣèrántí ọjọ́ tí Jésù tó jíǹde kúrò nínú òkú láti padà sí ọ̀run, tó sì ṣèlérí pé ó ń padà bọ̀ láti tún wá mú wa lọ. Mo gbàdúrà nígbàkigbà tó bá padà dé, lórúkọ Jésù, èmi àti ẹ̀yin a ó bá jọba lórúkọ Jésù. Ẹ jẹ́ kí gẹ́gẹ́ bí ìṣe wa, a tún tẹ̀síwájú nínú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa. Èyí tá a máa ń ṣe ní gbogbo ọjọ́ ìsinmi, every Sunday morning 8 a.m. We always go on live to teach Sunday school on this platform. And as you are joining us today, may God bless you in the mighty name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà ká tó máa bẹ̀rẹ̀ ohun gbogbo. Orúkọ Jésù, Ọlọ́run wa gbé ọ̀gá yín, ológo a sọ pé ẹ ṣé, ó yẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tí a tún rí gbà lénìí. A dúpẹ́ torí pé ẹ tún kó wa yọ, ẹ tún pa wá mọ́, ẹ dá wa sí, ẹ tún mú wa rí wa níwájú yín lénìí. A dúpẹ́ fún ọ̀sẹ̀ tó kọjá, a tún dúpẹ́ fún ọ̀sẹ̀ tuntun tí a tún ti wọ̀ yìí. A dúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run ó tún gba ògo, torí pé ẹ̀yin lẹ ti ń ṣe látẹ̀yìnwá, ẹ ó tún tẹ̀síwájú iṣẹ́. Lórúkọ Jésù, ó yẹ gba ọpẹ́ wa. Orúkọ Jésù, ó yẹ gba ẹ̀yìn wa fún àánú tá a rí gbà, fún oore ọ̀fẹ́ àtagbára yín, fún ọwọ́ agbára, fún ọwọ́ ìyanu yín. Lórúkọ Jésù, ó yẹ gba ọpẹ́ wa. Ọpẹ́ àti ìyìn wa kó ṣe ìtẹ́wọ́gbà. Lórúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ ó yẹ dáríjì wá. Ẹ̀mí mímọ́ ó yá dáríjì wá. Ẹ̀mí mímọ́ ó yá dáríjì wá. Ẹ̀mí mímọ́ ó yá kún wa fagbára. Ẹ̀mí mímọ́ ó yá gbé wa wọ̀. Àti dé níwájú yín, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀yin la fẹ́ rí, ó yá sọ̀kalẹ̀ wá láti wá darí ohun gbogbo. Ẹ̀mí mímọ́ ó yá sọ̀kalẹ̀ wá láti wá kọ́ wa fúnra rẹ̀. Ẹ̀mí mímọ́ ó yá sọ̀kalẹ̀ wá láti wá bá wa ṣe ohun gbogbo. Ẹ̀mí mímọ́ ó yá sọ̀kalẹ̀ wá. Ẹ̀mí mímọ́ ó yá gba gbogbo ògo, nawọ́ agbára. Ẹ̀mí mímọ́ nawọ́ ìyanu kárí yín lójú iṣẹ́. Lórúkọ Jésù, nínú ẹ̀kọ́ tòní, ohun tẹ́ fẹ́ ká mọ̀, ẹ̀mí mímọ́ ó yá fi hàn wá. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, ohun tẹ́ fẹ́ ká mọ̀, ó yá gbé jáde. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ wá jẹ́ olùkọ́ wa. Ẹ̀mí mímọ́ ó yá fúnra rẹ̀ wá jẹ́ olùkọ́ wa. Ẹ̀mí mímọ́ kó gba gbogbo ògo. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Gbogbo àwọn èèyàn tó yẹ kó wà lórí platform yìí láàárọ̀ yìí, àti ní Facebook àti ní TikTok, ẹ̀mí mímọ́ kó darí wọn wá. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo àti ọlá ni forúkọ mímọ́ yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú èyí tí a rí gbà. A máa lọ sínú ìwé Sunday school wa láti kọ orin Sunday school. Orin Sunday school nínú ìwé ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa. We are going to sing Sunday school anthem from our Sunday school manual. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ni fìtílà fún ẹsẹ̀ mi. La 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 la. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run, ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ni fìtílà fún ẹsẹ̀ mi. Ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi. Ẹ̀mí ọ̀run olùkọ́ mi nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Oníkọ́ mi Olúwa, kọ́ mi Jésù lòtítọ́ rẹ̀. Ṣí mi níyè Olúwa mi, jọ̀wọ́ fi ọ̀rọ̀ rẹ̀ yí mi. Kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ni fìtílà fún ẹsẹ̀ mi.
ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run lolùkọ́ mi, ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù ní ọ̀nà rẹ̀, kémi má ṣe tún sáko lọ, jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù kí n sún mọ́ ọ, kí n túbọ̀ sún mọ́ ọ̀dọ̀ rẹ, kí n bá ọ rìn lójoojúmọ́, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù kí n mọ fẹ́rẹ̀, kí n ṣe fẹ́rẹ̀ lójoojúmọ́, kí n fi fẹ́rẹ̀ hàn ẹlòmíì, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Àmín. Àmín. Praise the Lord. Praise the living Jesus. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún àánú tí a rí gbà. Ọlọ́run tó tún mú kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ ìsinmi tí òní, ètò jẹ́ ọjọ́ àjíǹde. Ọlọ́run tó mú kárí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. It's not by power, it's not by might, but by the Spirit, says the Lord. God has given us the grace to witness this year's Easter with peace of mind. Oh, it is by His strength that we are able to live up to this present moment. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú yẹn tí a rí gbà. Adúpẹ́ fún ọwọ́ agbára yín, fún ọwọ́ ìyanu lórí ayé wa. Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó dá wa sí, Ọlọ́run tí ò fi wá sílẹ̀ ní àwa nìkan, Ọlọ́run tó ń bá wa ṣe ohun gbogbo nínú ohun gbogbo, tó tún mú wa tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ yìí. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà látẹ̀yìnwá. Adúpẹ́ fún ètò àtúnrí gbà lénìí, torí pé Ọlọ́run dára sí wa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí tí à ń rí gbọ́ nípa àwọn ènìyàn tí Ọlọ́run bá pàdé nípa àwọn ẹ̀kọ́ yìí. So God has been so good to us, and we have been receiving testimony about people that were blessed through this teaching, and it is God. And God will continue to move His church forward in the mighty name of Jesus. Gẹ́gẹ́ bí a ti mọ̀, we are always live on TikTok and Facebook every Sunday morning 8 a.m. A máa ń wá sí orí afẹ́fẹ́ ní gbogbo ọjọ́ ìsinmi ní aago 8. So we always teach a Sunday school lesson on this platform, and God has been helping us. And we are planning to start a YouTube live also. So we are waiting for the subscriber to get to the minimum amount of people that are supposed to be there, minimum number. So if we are able to get the minimum number, where we will be able to go on live, we just open the channel. So if you want to help our YouTube channel to go on live, you can subscribe to it, so that we can get to number of people that we needed for us to go on live. So the name on the YouTube channel is also the same, Muyiwa Alalade, as on the TikTok and Facebook. God will bless you
as you do so in the mighty name of Jesus. Last week, we are able to come to the end of lesson 11, which says the Holy Spirit's role in preserving God's word. Àwọn ipa ẹ̀mí mímọ́ ní pípa ọ̀rọ̀ Ọlọ́run mọ́. The Holy Spirit's role in preserving God's word. Ní ọ̀sẹ̀ tó kọjá yẹn, a rí pé a mẹ́nuba àwọn nǹkan kan, iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú pípa ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ó pọ̀, ó lágbára. Láìsí ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ yẹn kò lè dúró nínú wa. Tí a bá tiẹ̀ sọ pé a kọ́ tàbí a kà, without the Holy Spirit, you can easily forget the word of God. Even though you read and read over again, you can easily forget. But with the Holy Spirit, you will be able to remember. And the inspiration in the word is through the Spirit. Gẹ́gẹ́ bí a ti sọ ní jẹjọ, ẹ̀mí Ọlọ́run ó gbé ọ̀rọ̀ jáde. Ẹ̀mí ó gbé ọ̀rọ̀ jáde. So ètò túmọ̀ sí pé láti inú ẹ̀mí rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀mí ó ti gbé ọ̀rọ̀ jáde. So òun ló wá di ohun tí àwa ń kà tí a sì ń gbọ́. So a rí pé ó jẹ́ ohun tó ní ìmísí torí pé ó wá láti inú ẹ̀mí. Yes, ó wá láti inú ẹ̀mí. Ohunkóhun tó bá wá láti inú ẹ̀mí, ó máa ń ní ìmísí. So bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí. Then a rí pé nínú lẹ́yìn ìmísí yẹn, à ń sọ̀rọ̀ ìmọ́lẹ̀, pé ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ ìmọ́lẹ̀. Ó jẹ́ ìmọ́lẹ̀. So ní gbogbo ibi tí ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń gbogbo àwọn nǹkan tí bóyá nǹkan tí a ò lérò, ọ̀rọ̀ Ọlọ́run máa tú àṣírí ẹ̀, ó máa débẹ̀. Ohun tí a bá kà nínú ọ̀rọ̀ yẹn, ó máa bá àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ mu. Láti ìgbà tí Bíbélì ti wà títí di àkókò yìí, síbẹ̀ ohun tó ṣẹlẹ̀ nínú Báíbù, ó sì ń bá àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ láyé òde òní náà, ó tún ń bá a mu. Bẹ́ẹ̀ náà ni. So ó túmọ̀ sí pé ọ̀rọ̀ Ọlọ́run ó dúró títí láé. Ọ̀rọ̀ Ọlọ́run kò yí padà, ó dúró títí láé. Ṣùgbọ́n ó ń tan ìmọ́lẹ̀ sí gbogbo òkùnkùn. Ó ń tan ìmọ́lẹ̀, ó ń ṣàtọ́nà, ó ń tọ́ wa sọ́nà ní gbogbo nǹkan. Ó máa fi òye yé wa pé ibí yìí ló yẹ kí a gbà, ibẹ̀ yẹn kọ́. So gbogbo àwọn nǹkan yìí ni ọ̀rọ̀ Ọlọ́run ló ń ṣe ètò fún wa. Mo gbàdúrà bí a ti ń kọ́ àwọn ẹ̀kọ́ yìí, oore ọ̀fẹ́ láti máa tẹ̀síwájú nínú ẹ̀, láti máa ní òye nínú ẹ̀, Ọlọ́run á máa fi fún wa. Gẹ́gẹ́ bí òní tó jẹ́ ọjọ́ ìsinmi, ó jẹ́ àyájọ́ ọjọ́ tí a ń rántí àjíǹde ti Jésù. Ẹ̀kọ́ tí a ó kọ́ lénìí ó jẹ́ ẹ̀kọ́ 12. We are in lesson 12 today. The topic says God's love revealed through Christ's resurrection. God's love revealed through Christ's resurrection. That is, through the resurrection of Christ, the love of God was able to reveal to human being. Don't forget, when God created a human being, when God created Adam and brought out Eve, through that, the two of them were living together. God showed his love through putting them in the garden, putting everything into their reach. Wọ́n ní ohun gbogbo tí wọ́n fẹ́ ní àrọ́wọ́tó wọn. Èyí ṣàfihàn ìfẹ́ Ọlọ́run ní àkókò yẹn sí ènìyàn. Ó ń ṣàfihàn ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n kí ni ó mú ìfẹ́ yẹn kúrò? Kí ni ó sọ ìfẹ́ yẹn nù? Òun náà ni pé nígbà tí ènìyàn ṣẹ̀ nípa jíjẹ èso tí Ọlọ́run sọ pé ènìyàn ò gbọdọ̀ jẹ, a rí pé ibẹ̀ ni ìfẹ́ ti sọnù. We lost the love of God through in the Garden of Eden, through the eating of the fruit. So the love of God was lost. So there was now bridge between God and man. God always came in the evening to look at Adam and Eve, to have a discussion with them, to just reason together with them. Ọlọ́run máa ń wá ní gbogbo ìgbà ní àkókò yẹn, but after the eating of the fruit, the love was lost.
no more love. There was gap between man and God. So, and for the love to be restored, something needs to be done. God tried a lot of means to restore the love of his love for human being, but all effort failed until the time Jesus Christ came. Don't forget, in the Old Testament, they used to kill different kind of things. They kill dove, kill a ram, kill all those things to shed the blood so that it can wipe away sin. But all those blood can never wipe away sin. It only buries the sin. But God's eyes can able to penetrate through any deep thing. So when God look down, he can only see the ground, and the sin that was buried in the ground, he will be able to see it again. And God's eyes can never see sin. He always get angry when his eyes see all those kind of things. So Ọlọ́run ṣe kí ni, ó ní gbogbo ìgbà tó bá ti wo ilẹ̀, ó máa ń rí ẹ̀ṣẹ̀ yẹn. So a nílò nǹkan tó lè mú ẹ̀ṣẹ̀ kúrò pátápátá. So ẹ̀jẹ̀ náà dẹ̀ ni ó nílò. Èdí ni tí Jésù Kristi fi ẹ̀jẹ̀ tó fi ṣe ìràpadà láti mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò pátápátá. So gbogbo ẹ̀ṣẹ̀ tí a jogún láti ara Ádámù àti Éfà, ibẹ̀ ni ẹ̀ṣẹ̀ yẹn ti parẹ́ pátápátá. A wá ní oore ọ̀fẹ́ láti máa wá síwájú ẹ̀ ní gbogbo ìgbà tá a bá ṣẹ̀, láti máa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ èyí tó ń tẹ̀síwájú láti ìgbà yẹn. So a rí pé ìfẹ́ Ọlọ́run ni Ọlọ́run dá padà sí ọ̀dọ̀ ènìyàn. Ìfẹ́ tí a ti sọnù láti inú ọgbà Édẹ́nì, ìfẹ́ yẹn ni ó padà wá. The love was restored through the death of Christ. Ẹ jẹ́ ká wo àkọ́sórí tó wà nínú ẹ̀kọ́ yẹn, the memory scripture. But God demonstrates his own love towards us in that while we were still sinners, Christ died for us. But God demonstrates his own love towards us in that while we were still sinners, Christ died for us. Romans 5:8. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Romans chapter 5:8. That is, nígbà tí ènìyàn ti sọnù láti inú ọgbà Édẹ́nì, kò sí àjọṣepọ̀ láàrin Ọlọ́run àti ènìyàn mọ́, nítorí pé ẹ̀ṣẹ̀ ènìyàn kò jẹ́ kí Ọlọ́run kó lè ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ènìyàn mọ́. So ènìyàn wá ń tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ lójoojúmọ́ torí pé èṣù ti gba ìjọba ayé. So nígbà tí èṣù ti gba ìjọba ayé, ẹ̀ṣẹ̀ ni ó kù tí ènìyàn ń dá ní gbogbo ìgbà. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ṣe tán láti fi ìfẹ́ rẹ̀ hàn, gẹ́gẹ́ bí àkọ́sórí yẹn ti sọ, ó ní nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi ó wá kú fún wa. Ó sọ̀kalẹ̀ wá, ó kú lórí igi àgbélébù. So tá bá wo gbogbo dispensation tí ó ti ń wá látorí Abrahamic, all those dispensation, covenant, the flood, all those dispensation that has been coming and going. A rí pé kò sí èyí tó pé, ṣùgbọ́n the dispensation of grace, èyí tí a wà, àkókò oore ọ̀fẹ́, ó ní a ṣe àṣepé ohun gbogbo. Lẹ́yìn dispensation of grace, ẹyọ kan tó kù náà ni thy kingdom. Kò sí dispensation míì mọ́. Méje ni dispensation. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti fi díẹ̀ múlẹ̀, méje ni. So ìkẹfà la wà yìí. We are now in the sixth dispensation, which the seventh one is thy kingdom. No other dispensation after that. Thy kingdom, where we will be with God forever and never. So kò sí ohun mìíràn mọ́. So ó ní nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Òun náà ni àkókò oore ọ̀fẹ́ yìí. So Ọlọ́run wá mú oore ọ̀fẹ́ yẹn wá sí ayé wípé gbogbo ènìyàn tó bá ti ṣe tán o láti fi ayé ẹ̀ fún Jésù, ó ti ní oore ọ̀fẹ́ láti dé ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ènìyàn tó bá ṣe tán, òun náà ni Ọlọ́run ń sọ nípa ẹ̀. Ẹni tí ò bá ṣe tán, ó kù sọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti ṣe tán, òun ni Ọlọ́run ń ṣe ètò
ìjọba ọ̀run yẹn fún. Ẹni tí ò bá ṣe tán kò ní débẹ̀. Mo gbàdúrà èmi àti ẹ̀yin a ó débẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. Christ's resurrection revealed God's ultimate love and eternal promise. That is, the resurrection now revealed the love. That is where everything was perfected. If Jesus Christ is not being raised from dead, that means the hope is lost. There is no hope for us. Kò sí ọ̀nà àbáyọ kankan fún wa. Nítorí pé tí Jésù ò bá jíǹde, kò sí ìṣẹ́gun lórí ikú àti ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n when Jesus Christ was rising from the dead, yes, ó jí. Nígbà tó jí yẹn, ó wá mú oore ọ̀fẹ́ ìgbàlà yẹn, ó wá mú fún wa. So Christ's resurrection revealed God's ultimate love. Ibẹ̀ ni iṣẹ́ ìfẹ́ yẹn ló ti wá parí pátápátá, torí pé a ti wá ní oore ọ̀fẹ́ láti padà sọ́dọ̀ Ọlọ́run. A ti ní oore ọ̀fẹ́ láti tún súnmọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. A ti ní oore ọ̀fẹ́ láti tún bá Ọlọ́run rìn lẹ́ẹ̀kan sí. A ti ní oore ọ̀fẹ́ láti wà pẹ̀lú Ọlọ́run títí láé. Ó wá kù sọ́wọ́ wa láti lo oore ọ̀fẹ́ yẹn. Bóyá a ó lò dáadáa tàbí a ó ṣì lò, ó kù sí ọwọ́ èmi àti ẹ̀yin. Mo gbàdúrà a ò ní ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run lò lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Tá bá wo àwọn bíbélì kíkà ojoojúmọ́ wa, all the devotional Bible reading for each day, àwọn ètò yẹ kákà ní ọ̀sẹ̀ tó kọjá, òun ló wà nínú ẹ̀kọ́ yẹn. So láti from Monday to Saturday, we have a Bible passage for each day. So if you have the manual, you can try to be reading for each week. God will help us in the mighty name of Jesus. So ẹ jẹ́ kí àwa tá bá níwèé yẹn jẹ́ kí a máa kà. Àwa tí a ò bá dẹ̀ níwèé yẹn, bóyá ó ṣètò láti máa pè fún wa ní tá ó máa kọ sílẹ̀ láti máa kà. A máa ṣètò lórí yẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo devotional thoughts. So àṣàrò fún ìfọkànsìn. Devotional thoughts. The resurrection shows us God's unwavering love, no matter how far we have strayed. It doesn't matter how far we have gone. It doesn't matter the weight of our sin. It doesn't matter what we have done in the past. But if we are able to repent, that is the clause. If you are able to repent and give your life to Christ, is ready. The resurrection shows us God's unwavering love, no matter how far we have strayed. That is, no matter how far we have gone in sin, no matter how deeper we have gone in the world. If you are able to come back to Him, if you are able to give our life back to Him, He's ready to receive us. He's waiting every day to receive any sinner that will give his or her life back to Him. Ó ti ṣetán. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣetán láti fi ayé ẹ̀ fún, ó ti ṣetán láti ṣe kíni, láti gbà wá. God's love is always ready to restore us at all time. If we are able to give our life to Him, He is ready to receive us at all time. Torí pé iṣẹ́ tó wá parí láyé náà nìyẹn, iṣẹ́ ìgbàlà. Ó sì ń retí ẹnìkọ̀ọ̀kan láti wá fi ayé ẹ̀ fún. So if you are able to give your life to Christ today, that means you are partaker of the love of God. A ní oore ọ̀fẹ́ sí ìfẹ́ yẹn tí Ọlọ́run ti fi hàn sí wa. Torí pé ìfẹ́ yẹn, there are some natural love wà, ṣùgbọ́n eléyìí tó jẹ́ eternal love yìí, we are going to have access to it. The eternal love, èyí tí yóò gbé wa wà pọ̀ pẹ̀lú rẹ̀ títí láé. Òun ni èyí tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Natural one, a rí pé Ọlọ́run ò dá ẹnìkan pé kóòrùn má ràn dé ọ̀dọ̀ ẹ̀. Ọlọ́run ò dá ẹnìkan kójò má rọ̀ dọ́dọ̀ ẹ̀. Gbogbo torílẹ̀ bá mọ́, ó mọ́ lọ́dọ̀ gbogbo èèyàn. Tílẹ̀ bá ṣú, ó ń ṣú lọ́dọ̀ gbogbo èèyàn náà ni. So kò sí ẹnìkan tí Ọlọ́run yà sọ́tọ̀. Ṣùgbọ́n tá bá ń sọ̀rọ̀ nípa ìfẹ́ ayérayé,
òun náà ni ti ìjọba Ọlọ́run tí a ó fi wà pọ̀ pẹ̀lú Kristi. Mo gbàdúrà Ọlọ́run á mú wa débẹ̀ lórúkọ Jésù, ṣùgbọ́n ó kù sọ́wọ́ wa, torí pé ọwọ́ ara wa ni a ó fi fà á bóyá a máa débẹ̀ tàbí a ò ní débẹ̀. Ohun tí a bá ṣe ni yóò sọ bóyá a máa débẹ̀ tàbí a ò ní débẹ̀. Ẹni tí kò fi ayé ẹ̀ fún Jésù kò sí bó ṣe fẹ́ débẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni tó bá lè fi ayé ẹ̀ fún Jésù tó sì ṣetán láti dúró pẹ̀lú Ọlọ́run, láti bá Ọlọ́run rìn, àwọn náà ni ibi tí à ń sọ yìí àwọn ló wà fún. So ẹ rí i pé ó wá jẹ́ ìpinnu láti ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan. It's your own decision. You can decide to give your life to Christ, and you can decide not to give your life to Christ. But at the end, if you give your life to Christ, you will inherit the kingdom of God. And if you don't give your life to Christ, you will be at the other side, which is hellfire. So you have to choose. There is no third one. It's only two. Either you go to heaven or you go to hell. So kò sí ẹ̀kẹta, méjì yẹn náà ni. Ẹni tí ò bá ti fi ara ẹ̀ sí ti ìjọba Ọlọ́run, ó ti di dandan pé ó ti wà lápá kejì nìyẹn. So kò sí ibi tí ó pé kò sí kẹta, méjì yẹn náà ni. Tá bá ti fi ara síbì kan, ó ti túmọ̀ sí pé ibẹ̀ la belong sí. Ṣùgbọ́n ibi tá bá ti fara síbì kan, definitely a ti wà níbi kejì nìyẹn. Kò nídìí pé a ṣẹ̀ṣẹ̀ tún béèrè wò. Tí a ò bá ti fara sí ìkan, ó túmọ̀ sí pé a ti wà níbi kejì. Ó túmọ̀ sí tí ó wá túmọ̀ sí ni pé ẹni tí ò bá ti fi ayé ẹ̀ fún Jésù, tí ò ti gba Jésù, tó lòun ò ṣe tán láti bá Kristi lọ, ó ti túmọ̀ sí pé ó ti wà ní apá kejì, èyí tó jẹ́ ti èṣù àti ọmọ ogun ẹ̀. Ó ti wà ní apá abẹ yẹn, èyí tó jẹ́ nínú iná ayérayé. Lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Èmi àti ẹ̀yin a ò ní jóná lórúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ sínú ẹ̀kọ́ tí òní. Let's go into the lesson outline. The lesson is divided into two parts. So let's take on part 1. Resurrection, God's ultimate act of love. Resurrection, God's ultimate act of love. Àjíǹde, iṣẹ́ ìfẹ́ Ọlọ́run tó ga jùlọ. Tá bá wo àwọn ẹsẹ̀ Bíbélì tó wà ńbẹ̀ yẹn, the Bible passage, John chapter 3 verse 16, then John chapter 11 verse 25 to 26, then 2 Corinthians chapter 5 verse 17, then 1 John chapter 1 verse 9. Once again, John chapter 3 verse 16, then John chapter 11 verse 25 to 26, 2 Corinthians chapter 5 verse 17, and 1 John chapter 1 verse 9. Those are the Bible passages you can read to get what we are saying, and everything we are about to say in this part 1. It go along with all those Bible passages if you can read them. So if you write them down, you can read them on your own when you are alone. For I'm going to read the only verse in this manual. Ètò wà nínú ẹ̀kọ́ yìí, òun náà ni màá kà fún wa. So that is John chapter 11 verse 25 to 26. Ìyẹn ni màá kà fún wa. And Jesus said to her, I am the resurrection and life. He who believes in me, though he may die, he shall live, and whoever live and believe in me shall never die. Do you believe this? Praise the Lord. Praise the living Jesus. So he said, I am the resurrection and life. Ẹ jẹ́ kí n kà á ní èdè Yorùbá again. Jésù wí fún un pé, èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́, kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́. Nínú ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 25, ibẹ̀ ni a ti mú ibi tí à ń kà yẹn jáde. A rí pé nígbà tí Jésù wá sáyé, a rí pé láti ṣe iṣẹ́ ìgbàlà, Jésù ń lọ káàkiri láti bá onírúurú àwọn ọkàn
pàdé, láti bá àwọn èèyàn pàdé, láti fi ọ̀nà ìgbàlà hàn wọ́n. So a rí pé lẹ́yìn tí Jésù ti ní ọmọ ẹ̀yìn 12, ó ń tẹ̀síwájú láti máa fi ọ̀nà ìgbàlà hàn àwọn ènìyàn bó ṣe ń lọ káàkiri. A rí pé ohun tí Jésù tó ń ṣe níbẹ̀ yẹn ni pé ó fẹ́ kí ó fẹ́ rìn láàrin ènìyàn láti fi ọ̀nà hàn ènìyàn, láti fi òye yé ènìyàn bí a ṣe lè bá Ọlọ́run rìn. Ènìyàn ò ní òye bí a ṣe ń bá Ọlọ́run rìn tẹ́lẹ̀, ṣùgbọ́n láti fi òye hàn ènìyàn bí a ṣe lè bá Ọlọ́run rìn. So tí a ò bá ti ní òye yẹn, kò sí bí a ṣe fẹ́ rìn pẹ̀lú Ọlọ́run. So ìdí nìyẹn tí àwa onígbàgbọ́ fi gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó gbọ́dọ̀ máa wo àwòkọ́ṣe Jésù láti rin ìrìn àjò ìgbàgbọ́. Kò sí ohun tí a lè ṣe ju pé ká máa wo àwòkọ́ṣe Jésù. So Jésù níbẹ̀ yẹn ó ń sọ lẹ́yìn tí Lásárù kú, a rí pé Jésù ó lọ síbi òkú Lásárù láti jí Lásárù dìde. A rí pé ó lọ síbẹ̀ láti jí Lásárù dìde, ṣùgbọ́n àwọn èèyàn wò pé kí ló ṣẹlẹ̀, ẹni tó ti kú bí ọjọ́ 4. Ohun kan ni Jésù fẹ́ mú jáde ńbẹ̀ yẹn láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé àjíǹde lẹ́yìn ikú ó wà, pé kì í ṣe ikú lópin ohun gbogbo, ṣùgbọ́n lẹ́yìn ikú nǹkan kan tún wà láti jẹ́ kí àwọn èèyàn ní òye ẹ̀. Jésù wá sọ ọ̀rọ̀ yẹn pé èmi ni àjíǹde àti ìyè. Èyí tó túmọ̀ sí pé àjíǹde yẹn ó wá ní í ṣe pẹ̀lú ibi tí èèyàn bá belong sí. Ó ní ẹni tí ó bá gbà mí gbọ́, ó ní bí ó tilẹ̀ kú yóò yè. Èyí tó túmọ̀ sí pé lẹ́yìn ikú yẹn níbi tí ó lajú sí á jẹ́ ibi párádísè, níbi tí Ọlọ́run ti ṣètò fún gbogbo àwọn ènìyàn tó bá fàyè wọn kún Jésù. Ṣùgbọ́n ó wá ní ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè tí ó gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́. Ó ní ẹni tó ń bẹ láàyè tó gbà mí gbọ́, ó ní kì yóò kú láéláé. Kí ló mú kí Jésù sọ ọ̀rọ̀ yẹn níbẹ̀ yẹn? Pé nígbà tí èèyàn bá wà láyé tí ò tíì kú, tí ìpè bá dún lénìí, if the trumpet shall sound today, people that have not died, that means they are not going to die forever, because they are going to, from there, they are going to reign with Christ. Tí ìpè bá dún lénìí, tí èmi àti ẹ̀yin tí a bá ti gbọ́ ìpè yẹn, tí a bá Jésù jọba, a ò tí ì kú nígbà tá a wà láyé tí ìpè fi dún. So àwọn kan máa wà láyé nígbà tí ìpè yẹn máa dún, àti ìmọ̀ ìgbà tó máa jẹ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Bíbélì ti fi yé wa, láìpẹ́ láì jìnnà ni. Gẹ́gẹ́ bí ohun tá a ti kà nínú Bíbélì, kò pẹ́ mọ́, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ bí ó ṣe yá sí. So ó túmọ̀ sí pé a gbọ́dọ̀ ṣe tán ní gbogbo ìgbà, nítorí pé ẹni tó bá ṣe tán òun náà ni ó lè bá Jésù lọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú láti inú ẹ̀kọ́ yẹn. Jesus, the word of God, came to truly reveal God to us and to ultimately settle the ultimate debt we owe once and for all. Ohun tí Jésù wá ṣe láyé nìyẹn. Gbèsè tí a ti jẹ, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, òun ni Jésù wá láti wá san. A rí pé mo sọ lẹ́ẹ̀kan pé ní gbogbo ìgbà tí Ọlọ́run bá ti bojú wolẹ̀, ẹ̀ṣẹ̀ ènìyàn tí wọ́n pa ẹ̀jẹ̀ ẹran, tí wọ́n ta ẹ̀jẹ̀ ẹran sílẹ̀ fún, ẹ̀ṣẹ̀ yẹn ó ń bò mọ́lẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ yẹn kò lè parẹ́ pátápátá. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá bojú wolẹ̀, ó sì ń rí ẹ̀ṣẹ̀ yẹn nínú ilẹ̀ níbi tó wà. So Ọlọ́run kì í dẹ̀ fojú rí ẹ̀ṣẹ̀. Excuse me. So ó jẹ́ nǹkan tí ó ń mú kí inú Ọlọ́run máa bàjẹ́ ní gbogbo ìgbà àti gbogbo àkókò tó bá ń fojú rí àwọn ẹ̀ṣẹ̀ yẹn. Eléyìí ló wá fà á tí Ọlọ́run fi gbé ìgbésẹ̀ láti rán ọmọ ẹ̀ kan ṣoṣo láti wá sáyé, láti wá kú fún ẹ̀ṣẹ̀. So a rí pé iṣẹ́ ìgbàlà ó ní Ọlọ́run rán Jésù wá láti wá ṣe, láti pa gbogbo ẹ̀ṣẹ̀ tí ó ti wà lẹ́yìn, láti parẹ́. So eléyìí tí gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, eléyìí tí a bá tún wá ń dá lẹ́yìn ẹ̀, ó wá máa ṣe kíni? Ó máa tún máa, tá bá ti ń wá síwájú ẹ̀ fún ìdáríjìn, ó máa ṣe tán láti dáríjìn wá. Ó ní olóòótọ́ àti olódodo ni
láti dáríjì wá àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣedéédéé wa gbogbo. Jesus willingly suffered and died to pay the price for our sin. Resurrection is the culmination of God's love. It proves that Christ's sacrifice was the divine plan to redeem humanity. That is, for us to be redeemed, it needs a clean blood. And where can we get the clean blood? It's from Jesus Christ. That is why Jesus Christ came to the world to die for our sin. He who knows no sin died for the sin of human being, for us to be saved, for us to be with God, for the relationship that is lost in the Garden of Eden to be restored back to human being. So fún láti dá àjọṣepọ̀ tí a ti sọnù yẹn padà, ó wá ó kú, nígbà tó kú ó jíǹde, ìyẹn ló fi mú gbogbo ẹ̀ṣẹ̀ kúrò. So nínú ikú ẹ̀ yẹn a ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ tí a ta sílẹ̀ yẹn òun náà ni ó ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ èmi àti ẹ̀yin. So ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ yẹn ó jẹ́ ẹ̀jẹ̀ tó ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. So a rí pé láti ìgbà yẹn ni ènìyàn ti di òmìnira, ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ló di òmìnira. Ẹni tí ó bá fayé ẹ̀ fún Jésù òun ni ó bọ́, torí pé nínú Jésù nìkan ni a ti lè rí ìdáríjìn. So ẹni tó bá fayé ẹ̀ fún Jésù, ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ lórí òkè Káfárì yẹn yóò ra ẹni yẹn padà kúrò lọ́wọ́ ikú. Ṣùgbọ́n gbogbo ẹni tí ò bá fayé ẹ̀ fún Jésù, ẹ̀jẹ̀ yẹn ò lè ṣiṣẹ́ fún, torí pé ẹ̀jẹ̀ yẹn ò lè rà padà, torí pé kò gba Jésù náà tí Ọlọ́run rán láti kú fún ẹ̀ṣẹ̀ aráyé. So resurrection is the foundation of the Christian hope. Death is not the end, but gateway to eternal life with Christ. Just as Christ rose from the dead, believers have the hope of eternal life. If you have given your life to Christ, there is hope for you. Even though whatever you might be passing through, whatever you might be going through, whatever that happened to you, you have one hope, which is the everlasting hope. No matter what you are going through presently in the world, you have one hope, which is everlasting. So that means whatever you are passing through here in the world is temporary. It's going to come to an end. But what the hope you have is everlasting hope, eternal one that is not going to come to the end. So death is not the end of human being. As I said the other time, death is not the end of human being. When you die, there is hope that you are going to rise. As Christ rise in the dead, he was raised in the dead, and he was reigned with Father in heaven. So also we human beings, if we die, we are going to resurrect again. Àwa náà máa jíǹde, ṣùgbọ́n irú àjíǹde wo ló máa jẹ́ tiwa? Torí méjì ni àjíǹde sí ìyè àti àjíǹde sí ikú ayérayé. So èwo gangan ló fẹ́ jẹ́ tiwa? Ẹ jẹ́ kí a kíyèsí. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwa onígbàgbọ́ ní ìrètí, èyí tí ó fún wa ní òye pé ohun tí à ń là kọjá kì í ṣe fún títí láéláé. Ohun tí à ń là kọjá ó máa padà dópin lọ́jọ́ kan. Ṣùgbọ́n kí wá ní òde òní, kí ló dé tí àwa onígbàgbọ́ kò sẹ́ni tó ṣe tán láti kú? Nígbà tí wọ́n máa ń sọ̀rọ̀ ikú, gbogbo èèyàn máa ń sá ẹrú, I will not die in Jesus' name. I will not die in Jesus' name. But tá a bá kú, báwo la ṣe fẹ́ lọ síbi tá à ń lọ? Although nígbà tí ìpè bá dún, àwọn èèyàn kan máa wà láyé tí ò ní tí kú. Mi mọ̀ bóyá èmi àti ẹ̀yin máa wà nínú àwọn tó sì máa wà láyé nígbà tí ìpè bá dún, torí àmọ́ bí ó ṣe pẹ́ sí. So ó depend bó bá ṣe pẹ́ sí. Ṣùgbọ́n tí tó bá jẹ́ pé àkókò ti pẹ́ kó tó di pé ìpè yẹn dún, kò sí, tá bá dàgbàdàgbà á kú náà ni. Ṣùgbọ́n ikú ni ọ̀nà sí ìyè. Tí èèyàn bá wà láyé tí ìpè ò bá tí ì dún, ikú náà ni ọ̀nà sí ìyè. Ṣùgbọ́n àwa onígbàgbọ́,
ikú yẹn gangan ni a bẹ̀rù jù. Kí ló dé tí àwa tó jẹ́ ikú yẹn gangan la bẹ̀rù jù? Ohun tí téèyàn bá gbọ́rọ̀ ikú, ohun tèmi rò pé ó yẹ téèyàn bá jẹ́ onígbàgbọ́ tó ti fi ayé ẹ̀ fún Jésù tó dẹ̀ dúró nínú Ọlọ́run, ohun tó yẹ kó kọ́kọ́ jẹ́ èrò ènìyàn tó bá gbọ́rọ̀ ikú ni pé kó kọ́kọ́ béèrè tó bá jẹ́ àkókò tí Ọlọ́run ní fún láti gbàjọba ló tó, kò yẹ kéèyàn dúró láti sọ pé òun ò lọ. Ṣùgbọ́n tí kò bá jẹ́ àkókò tó, ikú téèyàn máa ń gbàdúrà fún nìyẹn, pé tí àkókò Ọlọ́run ò bá tíì tó kí ikú kankan má pààyàn, èèyàn lè máa gbàdúrà fún yẹn. Ṣùgbọ́n tí àkókò bá tó, tá bá ń gbàdúrà pé kọ́lọ́run yẹ, tó bá yẹ, ó ṣeé ṣe ká má rí àǹfààní yẹn mọ́. Ó máa ń wáyé bẹ́ẹ̀ tó yẹ pé nígbà tí Ọlọ́run bá yẹ ikú yẹn, ìgbà yẹn lẹ́ni yẹn ó ṣẹ̀ṣẹ̀ wá kúrò nínú Jésù. Ó ti dúró nínú Jésù gbà yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n torí pé kò fẹ́ kú ní àkókò tí Ọlọ́run fẹ́ mú lọ, torí pé Ọlọ́run ní àkókò fún ẹnì kọ̀ọ̀kan. Èyí tó bá jẹ́ onígbàgbọ́, tá bá ti dúró nínú Kristi, Ọlọ́run ní àkókò fún ẹnì kọ̀ọ̀kan, torí pé ó ti ní iye iṣẹ́ tó gbélẹ̀ fún wa síwájú wa láti ṣe. Tí a bá ti parí iṣẹ́ yẹn, ó fẹ́ mú onígbàgbọ́ lọ láti lọ sinmi. Nígbà tí ó bá parí iṣẹ́ èyí tí Ọlọ́run ti gbé síwájú ẹ̀ láti ṣe, so ìjọ kan èèyàn máa parí iṣẹ́ yẹn. Tó bá ti parí iṣẹ́ yẹn, dandan ni kéèyàn lọ. Ṣùgbọ́n téèyàn bá wá ń bẹ̀rù láti lọ ní àkókò yẹn, tó bá gbàdúrà, Ọlọ́run lè yẹ àkókò yẹn lóòótọ́ kí èèyàn má lọ nígbà yẹn mọ́. Ṣùgbọ́n ó léwu, torí pé èṣù ò sinmi. Ó ṣeé ṣe kó jẹ́ pé àkókò tí èèyàn yẹ̀ yẹn, ó ṣeé ṣe pé ìgbà yẹn ni yóò wá sọ ìgbàlà yẹn nù. Ó possible bẹ́ẹ̀. So ṣùgbọ́n èèyàn ni àwa èmi kọ́ ni màá sọ bóyá ó máa wáyé bẹ́ẹ̀ àbí kò ní wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi kàn sọ pé ó léwu tí èèyàn bá lọ ní àkókò tí Ọlọ́run ti ṣètò fún, tó bá ní kí Ọlọ́run yí padà, ó léwu ńgbà míì, torí pé ó ṣeé ṣe téèyàn ti fẹ́ parí dáadáa tọ́lọ́run fẹ́ mú kúrò láti lọ sinmi, tí ò bá ti gbà ní àkókò yẹn, ó ṣeé ṣe kí èṣù ráyè wọlé lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti filẹ̀ kó tún lo ọjọ́ díẹ̀ sí. Ó ṣeé ṣe kí èṣù ráyè wọlé. Tó bá wá ráyè wọlé, tí wọ́n bá fi ọjọ́ mélòó tó kù tó béèrè sí yẹn, tó bá fi bà àwọn ọjọ́ tó ti wà wájú jẹ́, níbo ni irú ẹ̀ ní bẹ́ẹ̀ fẹ́ yọrí sí? Ọlọ́run á ràn wá lọ́wọ́. So a nílò láti kíyèsí gbogbo àwọn nǹkan wọ̀nyí. So tí wọ́n bá sọ pé àkókò tó, ẹ jẹ́ ká wo àwọn àpọ́stélì, ẹ jẹ́ ká wo irú ikú tí ọ̀pọ̀lọpọ̀ kú lórí pé wọ́n ń wàásù ìrere ni. Wọ́n wàásù yẹn títí tí ò bá tí tó àkókò. Ẹ rí i pé tẹ́ bá wo Paul àpọ́stélì, ọ̀pọ̀ ìgbà náà mú tán tì mọ́nú túbú. Nígbà tí àkókò tí ò tí parí iṣẹ́ tí Ọlọ́run ní fún, Ọlọ́run ò jẹ́ kán rí pa. Nígbà tí wọ́n ti tẹ́ Pétérù mọ́nú túbú, wọ́n fẹ́ pa ni. Ṣùgbọ́n torí pé àkókò tí yóò parí iṣẹ́ yẹn ò tí tó, Ọlọ́run ò jẹ́ kán rí pa. Ṣùgbọ́n nígbà tó tó àkókò tí wọ́n parí iṣẹ́, tó ń kálukú parí iṣẹ́, kò sí wọn kálukú wọ́n ṣe kíni, wọ́n kú ní àkókò tí wọ́n parí iṣẹ́ yẹn, wọ́n sì lọ sí ọ̀dọ̀ Ọlọ́run láti lọ sinmi. So bẹ́ẹ̀ náà ló yẹ kó rí ní abala tí onígbàgbọ́ lénìí. Ẹni tí Ọlọ́run bá ti fún ní oore ọ̀fẹ́ láti ṣe iṣẹ́ ẹ̀ débi tí ó ti parí eré ìje ẹ̀, tí Ọlọ́run bá sọ pé ó yá, ohun tí a nílò láti máa béèrè tí a bá gbọ́rọ̀ ikú ni pé tó bá jẹ́ ti Ọlọ́run ni kó ṣeé ṣe, ṣùgbọ́n tí ó bá jẹ́ ti ènìyàn ni kó má ṣeé ṣe. Ní gbogbo ọ̀nà ká ṣáà máa gbàdúrà wípé àkókò tí Ọlọ́run ní fún wa gẹ́lẹ́ òní kó fi ṣe àkókò wa láti mú wa lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. His resurrection proved that his sacrifice was accepted by God. If Jesus hadn't risen, his death would have been in vain. His resurrection confirmed our justification before God. That is, he resurrected on the third day. If he had not, that means we have no hope. But because he resurrected, that is where our hope lies as a Christian. Because he resurrected, and he promised us that he whosoever believeth in him, same thing will happen to him.
if you die, if he die, he will live. But if he has not died till the trumpet sound, he is not going to die forever. So ó ti fún wa ní ìrètí yẹn. So ó túmọ̀ sí pé gbogbo onígbàgbọ́ gbọ́dọ̀ tá bá ti nígbàgbọ́ nínú ẹ̀, because gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ nígbà tó wà láyé, èyí tán sọ kó tó dáyé, èyí tán sọ nígbà tó náà sọ nígbà tó wà láyé, gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló ṣẹ. So ó túmọ̀ sí pé gbogbo àwọn èyí tó sọ kó tó lọ, àwọn kan ti ṣẹ, àwọn kan ò tíì ṣẹ, àwọn tí ò tíì ṣẹ yẹn àkókò ẹ̀ ni ò tíì tó. So ó túmọ̀ sí pé gbogbo ẹ̀ ló máa padà ṣẹ. Ìdí tó fi yẹ ká nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn, torí pé àwọn èyí tán sọ kó tó di pé wáyé ó ṣẹ, nígbà tó wà láyé àwọn èyí tó sọ ó ṣẹ, nígbà tó tún lọ tán àwọn èyí tó sọ sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ti ṣẹ. Kí wá ló dé tá ní gbàgbọ́ pé èyí tó kù yẹn máa ṣẹ? Ó ní òun padà bọ̀ láti wá mú wa. Ó ní èmi ń lọ láti lọ pèsè àyè sílẹ̀, èmi ó sì tún padà wá, pé níbi tí èmi wà kí ẹ̀yin náà lè wà níbẹ̀. Ọ̀rọ̀ tó sọ ni. So nínú àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, ó túmọ̀ sí pé ó di dandan ó máa ṣẹ. Gbogbo ohun tí Jésù sọ, tá bá lọ ka Matthew 24-25 yẹn, tá bá lọ kà ní gbogbo bẹ̀ yẹn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí Jésù ti sọ ó ti ń ṣẹ. Àwọn èyí tí ò tíì ṣẹ, ó túmọ̀ sí pé ó gbọ́dọ̀ ṣẹ náà dandan. Tí àwọn èyí tó ti sọ tó síwájú bá ṣẹ, definitely èyí tó ń bọ̀ náà tún máa ṣẹ. So a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú ẹ̀, wípé tá bá ní a jẹ́ onígbàgbọ́. Resurrection offer new life to anyone who believes. Just as Christ overcame death, we experience spiritual transformation that moves us from death in sin to life in him. That is, we have that hope. So that is a new offer. If you have given your life to Christ, you have a new life. Jesus Christ died and he resurrected in the third day, carrying a new body. So ó túmọ̀ sí pé ara tí a ní òun kọ́ ni ara tí a ó gbé lọ síbẹ̀, a ó jí wa padà, a ó pa wá lára dà nígbà tó bá di àkókò yẹn. So anybody, if anyone is in Christ, is a new creature. Àti fún wa ní, àti sọ wá di ẹ̀dá titun. All things have passed away, all things become new. So if you have given your life to Christ, that is the difference people will see in you. Àwọn ìyàtọ̀ tí àwọn èèyàn bá rí nínú ayé wa nìyẹn. Kì í ṣe àwa la máa fi ẹnu wa sọ pé mo ti fayé mi fún Jésù. No. If you are saying it, that means you have not yet given your life to Christ. But people will testify and say it when you are not there, that, oh, I believe this person has given his or her life to Christ. People will say it, not you. If you are the one saying it, that means you have not yet fully given your life to Christ, because it's not you that's supposed to say it, but people will see you and say that, no, this is what you are. So if you have given your life to Christ, there will be a new turnaround in your life. So your life will be reformed. The old way you tread before, you will not be able to go on that way again, but you will turn back and face the new way. So whatever you've been doing in the past that is not good, you will not be able to do it again. Those are the things people will see in you. Gbogbo àwọn nǹkan yìí ni àwọn èèyàn ó máa rí nínú ayé wa. They will see it in you and they will know that you are a new creature. Not you saying it, that now I am a new creature. It doesn't change anything if you say it. But if you live it, that is when people will see it. And when people see it, they must confess and say it. Not you saying it. So it's better for people to take note than you saying it with your mouth. Ẹ jẹ́ kí àwọn ènìyàn kan sọ jáde, kan testify sí. Ó dáa bẹ́ẹ̀ ju pé kí àwa máa fẹnu sọ fún gbogbo èèyàn lọ. When you are saying it to everybody, they want to watch you and see if truly what you said is true. So it's better not to even say it. Just leave it. Ẹ gbé ìgbé ayé ẹ̀
ẹ má jẹ́ ká kúkú sọ rárá, torí pé tá a bá sọ àwọn èèyàn ò fẹ́ gbìyànjú láti máa wò wá pé okay n tó sọ yẹn mo fẹ́ wò bó rí bẹ́ẹ̀. They will test you. When you say you have given your life to Christ, you started telling people, they will test you. If truly you have given your life to Christ, if truly what you said is real, they will test you and they will find out through the test. So if you don't say it, people will still see it in you and they will confess. But if you say it, when people test you, if you fail, they will know the type of person you are. So it's not necessary for we to be saying it. So many Christians today, we say it by only mouth. A máa ń sọ nípa ẹnu wa nìkan ni, ṣùgbọ́n a ò lè wù níwà. Ọ̀pọ̀lọpọ̀ Kristẹni ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn, a ò lè wù níwà. Tá ò bá dẹ̀ ti wù níwà, a ò lè jẹ́ nǹkan yẹn nígbà tá ò bá ti wù níwà. Ohun tá bá fẹ́ jẹ́ ìwà la fi ló ń sọ wádìí, nínú ìwà ni ó ti láti jẹ́ nǹkan yẹn. So tí a bá ti ní àfàyè wa fún Jésù, ohun tí àwọn èèyàn gbọ́dọ̀ rí lára wa nìyẹn. Wọ́n gbọ́dọ̀ rí ìgbé ayé tuntun yẹn. Wọ́n gbọ́dọ̀ rí ìgbé ayé tuntun yẹn. Ìgbé ayé tuntun yẹn ni wọ́n rí nínú pásítọ̀ míì tí wọ́n á fi sọ pé ó dẹ̀ pé rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run. Ó ní wọ́n rí nínú alàgbà míì tí wọ́n á ní ó dẹ̀ pé rẹ̀ lálàgbà. Ìgbé ayé tuntun yẹn ni wọ́n rí nínú ayé òṣìṣẹ́ nínú ìjọ tí wọ́n á ní is a worker in the church. Why is he doing this? Ìgbé ayé tuntun yẹn ni wọ́n ò rí nínú ayé Kristẹni. Wọ́n á ní ó dẹ̀ pé rẹ̀ ní Kristẹni. People will say it. Wọ́n máa rí pé ó dẹ̀ pé rẹ̀ ní kíní, but kò jẹ́ bẹ́ẹ̀. Ìgbé ayé tuntun yẹn ni ò farahàn. So a gbọ́dọ̀ gbìyànjú kí ìgbé ayé tuntun yẹn kó máa farahàn ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ní gbogbo àkókò nínú ayé wa. Ó gbọ́dọ̀ máa farahàn. So ìgbé ayé tuntun yẹn gangan ló ń sọ wá di ọmọ Ọlọ́run. Ìgbé ayé tuntun yẹn ni wọ́n rí nínú ayé àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n fi pè wọ́n ní Kristẹni. So ńbo la wá sọ ìgbé ayé tuntun yẹn sí? Ta fi ń pariwo fún àwọn èèyàn pé I'm a born again Christian, I'm a born again Christian. Born again Christian kọ́ ló máa fẹnu sọ fúnra ẹ̀, ṣùgbọ́n nínú ìgbé ayé tuntun yẹn ni àwọn èèyàn ó ti pè ẹ́ ní born again Christian. Inú ìgbé ayé tuntun tó bá gbé yẹn ni, tó bá báyàn dá nǹkan pọ̀, bóyá o ti ń bá wọn dá nǹkan pọ̀ látẹ̀yìnwá, tó bá padà bá wọn dá nǹkan pọ̀, wọ́n á ní ó máa yàtọ̀. Ṣé lágbájá náà kọ́ ni? Ohun tó yẹ kó jáde nìyẹn tí ìgbé ayé tuntun yẹn bá farahàn. Nígbà tí a bá ń bá àwọn èèyàn dá nǹkan pọ̀, ó yẹ kán máa rí ìyàtọ̀ yẹn. Bóyá a ti ń ṣe tí ò dáa tẹ́lẹ̀, wọ́n á rí the other side tó dára. God will help us in the mighty name of Jesus. Ẹ jẹ́ kí a kíyèsí gbogbo àwọn nǹkan tí à ń sọ wọ̀nyí torí ó ṣe pàtàkì. Resurrection guarantee that forgiveness is available to all, no matter how deep their sin. Through repentance and faith in Christ, it shows that no sin is greater than God's love and forgiveness. That is, there is no sin that is greater than God's love. For God so loved the world that he gave his only begotten Son, that whosoever believeth in him should not perish, but have everlasting life. Ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹnikẹ́ni ni Jésù pè. Ẹnikẹ́ni ni Bíbélì pè. Bíbélì pè ní ẹnikẹ́ni, ó ní ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́. Ẹnikẹ́ni. So tí èmi àti ẹ̀yin bá ti lè fi ayé wa fún, tá a bá dúró nínú ẹ̀, a ti di ẹni tó ní ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n tí a ò bá dúró nínú ẹ̀, èèyàn lè gbà kó tún sọnù. Mo gbàdúrà a ò ní sọnù lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a lọ sí ipa kejì yẹn torí àkókò wa ti ń lọ. Resurrection, God's eternal promise. Àjíǹde ó jẹ́ ìlérí ayérayé ti Ọlọ́run. If we look at the Bible passage, Acts chapter 2 verse 24, Romans chapter 1 verse 4, Romans chapter 8 verse 38 to 39, 1 Corinthians chapter 15 verse 20 to 22, Revelation chapter 21 verse 4. I take that again. Acts chapter 2 verse 24, Romans chapter 1 verse 4, Romans chapter 8 verse 38, Romans 38 to 39, 1 Corinthians chapter 15 verse 20 to 22, and Revelation chapter 21 verse 4. So I'm going to read only the one in the manual, that is 1 Corinthians chapter 15 verse 20.
That is the only one in the manual. As we go through this lesson, may the Holy Spirit continue to lead us in the mighty name of Jesus. But now Christ is risen from the dead and has become the first fruit of those who have fallen asleep. Ó ní ǹjẹ́ nísinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó sì di àkọ́bí nínú àwọn tí ó ti sùn. He was the first person to resurrect. Èèyàn tí a kọ́kọ́ jíǹde kúrò nínú òkú. Yes, tó yẹ pé ó ti gba ara àìkú, ó ní àkọ́kọ́. A rí pé ní àwọn ìgbà kan wọ́n ti jí òkú dìde. Tá bá wo ní àkókò àwọn wòlíì nínú májẹ̀mú láéláé, a rí pé àwọn iṣẹ́ ìyanu kan ti fọwọ́ wọn ṣẹlẹ̀. Wọ́n jí òkú dìde lóòótọ́, ṣùgbọ́n àwọn òkú tán jí dìde yẹn wọ́n ó sì padà kú. Wọ́n jíǹde sí ìyè àìnípẹ̀kun o, àwọn yẹn ó sì padà kú. Àbí ṣá gbọ́ pé wọ́n padà kú nígbà tí wọ́n jíǹde? Wọ́n gbàdúrà fún wọn, wọ́n jí wọn dìde, wọ́n sì padà kú. Ṣùgbọ́n irú ikú tí à ń sọ nípa ẹ̀ ti Jésù ó yàtọ̀ sí irú ikú yẹn, torí bí tí mo kà yẹn ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé báwo ló ṣe jẹ́ àkọ́bí nínú àwọn òkú? Báwo ló ṣe pé wọ́n ti jí àwọn òkú kan dìde nínú májẹ̀mú láéláé náà? Àwọn òkú tán jí dìde yẹn ó yàtọ̀ sí irú àjíǹde ti Jésù. Wọ́n jí wọn dìde pé kán lè gbé ayé díẹ̀ sí, ṣùgbọ́n wọ́n padà kú. Torí àbí Bíbélì sọ pé wọ́n padà kú. Gbogbo àwọn tẹ́ lọ wo rẹ́kọ́ọ̀dù àwọn tó padà tán gbàdúrà tán jí dìde, èwo ni ó padà kú nínú wọn? Ṣùgbọ́n àjíǹde ti Jésù ó yàtọ̀ nípa pé ó jí ó sì bọ́ sínú ìyè ayérayé, èyí tó túmọ̀ sí pé ó fún wa ní àpẹẹrẹ ohun tí a ó padà là kọjá nígbà tí a bá kú. A ó jíǹde sí ìyè ayérayé. Ó ní àpẹẹrẹ tí Jésù fún wa. Torí àkókò wa, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Resurrection shows that God's promise of salvation is real. Jesus rising from the dead confirmed that he has saved us from sin and death, and that we can have eternal life through him. That is, his resurrection shows that he has bring salvation to us. He brought that salvation, and it has been perfected. Àti ṣe ní pípé nítorí pé ó kú ó jíǹde, ó sì ti fi hàn pé àwa náà bẹ́ẹ̀ ni yóò ṣe rí ní àkókò tí a bá kú, a ó padà jíǹde. Ó tún wá sọ níbìkan pé ẹni tí ó bá gbà mí gbọ́ tí kò bá kú kò ní kú mọ́ láéláé. So èyí tó túmọ̀ sí pé tí ò bá kú tí ìpè bá fi dún, if he didn't die till the trumpet sound, that means he's not going to die forever. But if such person have died, he is going to be resurrected after when the trumpet shall sound. He's going to be resurrected and reign with Christ. I pray me and you, we are going to reign with him in the mighty name of Jesus. So we have been saved from sin and death. How? Tá bá ti dẹ́ṣẹ̀, a ní oore ọ̀fẹ́ láti padà sí ẹsẹ̀ àgbélébù láti béèrè fún ìdáríjìn. Ìyẹn ti fún wa ní òmìnira nínú ẹ̀ṣẹ̀. So tá bá ti ní oore ọ̀fẹ́ láti padà síbẹ̀, a ní oore ọ̀fẹ́ láti borí ikú náà. Ó túmọ̀ sí pé tá bá kú, tó bá di ọjọ́ ìkẹyìn, a ó jíǹde. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn là ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ tá ń sọ yìí o. Ẹni tí ó bá fi ayé ẹ̀ fún Jésù nìkan ni ló di ẹni tó ṣe kíni, tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. If you have given your life to Christ, you have been saved and delivered from the power of sin. Ẹ̀ṣẹ̀ tí Ádámù àti Éfà ti dá láti inú ọgbà Édẹ́nì tí wọ́n fi jogún ikú yẹn wà lórí gbogbo ìran ènìyàn. So ní kété téèyàn bá ti fa ayé ẹ̀ fún Jésù, immediately you give your life to Christ, that death is waved away. It's being waved away. So that death is no more for you. The death you inherit has been taken away. So all the sin, past sin has been taken away. Now you start a new life. And in that new life, if you discover any sin in your life again, you have the grace to go back to the cross.
for the cross to take the sin away. That blood that shed on the cross of Calvary to wipe that sin away. And you have the Holy Spirit to give you the power over sin. The Holy Spirit will tell you when you want to commit any sin. The Holy Spirit will reveal the power of sin, the secret of sin, will reveal it unto you. And you now have power over death. Why? Because if you died, he said, you are going to rise again if you die, and to everlasting life. You are going to rise to everlasting life. God will help us in the mighty name of Jesus. Resurrection proof that Jesus isn't just a man, but the Son of God with power over life and death. It strengthened our faith in him as the living Savior. Jésù ṣe kíni, ó jẹ́ ọmọ Ọlọ́run. Ikú àti àjíǹde yẹn ó ti ṣe kíni, ó ti fi hàn bẹ́ẹ̀ pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run. Only for God so loved the world that he gave his only begotten Son, that whosoever believeth in him should not perish but have everlasting life. Ó ti fi ikú àti àjíǹde yẹn ó fi hàn bẹ́ẹ̀ torí pé Ọlọ́run sọ, ó ní ó rán ọmọ ẹ̀ kan ṣoṣo láti kú fún ẹ̀ṣẹ̀ aráyé. So ńgbà tó kú yẹn tó jíǹde, ó fi hàn pé òun gangan ni Ọlọ́run ń sọ tó rán wá sí ayé. Àjíǹde yẹn ló fi hàn bẹ́ẹ̀ torí kò tíì sí irú àjíǹde bẹ́ẹ̀, kò tíì sí irú àjíǹde yẹn síwájú. Ní ẹ̀yìn, nígbà tí irú àjíǹde bẹ́ẹ̀ ó wà, òun náà ni nígbà tí ìpè bá dún. Ìgbà tí irú àjíǹde bẹ́ẹ̀ ó tún tó wáyé nìyẹn. So kò tún ní sí irú ẹ̀ mọ́ àfi ìgbà tí ìpè bá dún. Ó tó jẹ́ àjíǹde sí ìyè ti ayérayé. So ẹni tó bá fi ayé ẹ̀ fún Jésù nìkan ló ní oore ọ̀fẹ́ sí àjíǹde tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. So àjíǹde ti Jésù ó wà fún ẹni tó bá fi ayé ẹ̀ fún Jésù. So ẹni tí ò bá ti fi ayé ẹ̀ fún Jésù kò jẹ́ alábàápín nínú àjíǹde yẹn. Irú àjíǹde tírú àwọn èèyàn bẹ́ẹ̀ ó padà ní, ó ní sínú ìyà ayérayé, sínú iná ayérayé, to the hellfire. Because àwọn tí ó bá kú náà tí ò fàyè wọn fún Jésù, wọn ó padà dìde nígbà tó bá tó ọjọ́ ìdájọ́, ṣùgbọ́n sínú ìyà ayérayé ni. So mo sọ lẹ́ẹ̀kan, mo ní kò pé mẹ́ta, mo ní méjì náà ni. Tí èèyàn ò bá ti wà ní apá ọ̀tún, yóò wà lápá òsì. Tí ò bá wà níwájú, yóò wà lẹ́yìn. Méjì ni, kò sí kankan tó tún kù mọ́. Torí pé àárín yẹn Ọlọ́run ló dúró láàrin. So tó bá wà lọ́tún, ó wà lósì. Tó bá wà níwájú, ó wà lẹ́yìn. So Ọlọ́run ló wà láàrin, èèyàn ò lè sí láàrin. Kò sí ènìyàn kankan tó lè dúró láàrin torí Ọlọ́run ti wà láàrin. So ibi tá bá fẹ́ lọ, àwa la wá máa mọ̀. Báwo la dẹ̀ ṣe lè mọ̀? Òun náà ni pé ohun tí a bá fi ayé wa fún, òun náà ni a ó bá lọ. Tá bá fayé wa fún Jésù, a ó wà ní apá ọ̀tún Ọlọ́run. Tá bá dẹ̀ ti fayé wa fún Jésù, kò nídìí ká sọ pé a ti lè fẹ́ fi ayé wa fún nǹkan kan mọ́, torí pé ìkejì yẹn, tí a ò bá ti fayé wa fún Jésù, ìkejì yẹn á wá. He will drag you. The devil will always drag you when you don't give your life to Christ. So it doesn't matter again. If you don't give your life to Christ, you don't need to go and look for the devil. The devil will come to look for you. Because you have not given your life to Christ, he will come to look for you. So it's only God that will not drag you by force. God will be watching you. He will be calling you. His arm is open every time if you are ready. But if you are not ready, the devil will come with all force, with full force, to drag you to his side. Because he will tell you that if you don't belong to the right side, you cannot be in the middle. You must belong to the left side. It is a must. You cannot be in the middle. The devil will code that for you. There is no way you can be at the middle. But if you don't go to the right, you will be at the left. God will help us in the mighty name of Jesus. So, ìyẹn ló fi sọ pé kò gbóná kò tutù, ó ní òun ó pọ̀ jáde. Torí pé kò sí kò gbóná kò tutù, ó lè dúró láàrin. Tó bá ti gbóná, wàá tutù ni. Kò sí bó ṣe fẹ́ ṣe. Téèyàn ò bá ti gbóná, yóò tutù ni. Ó ní tí èèyàn ò bá ti wá fẹ́
tí ò bá fẹ́, tí ò gbóná, tí ò dẹ̀ fẹ́ tutù, òun ó pọ̀ jáde, èyí tó túmọ̀ sí pé yóò pọ̀ sí the other side, torí pé kò ní ìgbà wọlé nígbà tí ò ti dúró ní side gbígbóná, kò dẹ̀ fẹ́ tutù, yóò pọ̀ jáde ni, kò ní sí ibi kankan kò ní sí ibi tí ó wà ju ọ̀nà ikọ̀ apá kejì lọ. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a gbọ́dọ̀ kíyèsí gẹ́gẹ́ bí onígbàgbọ́. So let's move forward. Resurrection assures us that nothing can separate us from God's love. It reminds us that His perfect plan and love for us will never fail, no matter what happens, no matter what you are passing through, no matter what you are facing presently. I said it before that this world is for temporary. It's not permanent. It's not forever. So whatever you are passing through, whatever you are facing, whatever tribulation you face in this world, it can never last forever. It will come and go. But you have to target what will be forever. Target that. Òun náà ni pé láti fi ayé wa fún Jésù, torí pé ibẹ̀ la lè gbà dé ìjọba ọ̀run. Èyí tó ṣe pàtàkì jù nìyẹn. Tá a bá ti dúró láti fi ayé wa fún Jésù, láti máa bá Jésù rìn, tá a bá ti máa bá lọ, ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí a ń wò láyé tá a rò bó jẹ́ nǹkan kan yẹn, bóyá èèyàn kọ́lé tó pọ̀ ni, bóyá èèyàn ra mọ́tò tó pọ̀ ni. Mo tiẹ̀ wo fídíò kan jọ́ kan, wọ́n show compound bàbá olówó yẹn wọ́n wá ń show àwọn mọ́tò bóyá bíi 1980, 1930, 1940 lóríṣiríṣi tó pọ̀. Wọ́n wá pọ̀, gáràjì yẹn tóbi, mọ́tò tán ń show ń bẹ̀ yẹn á máa lọ bí 1000. Bí ò bá mi lè ká mi mọ̀ bó ṣe pọ̀ tó, but mọ́tò yẹn pọ̀. N tí mo fẹ́ fàyọ ń bẹ̀ nìyẹn. Àwọn mọ́tò tí a ń rí nínú bẹ̀ yẹn ó pọ̀, ṣùgbọ́n gbogbo àwọn mọ́tò yẹn ó ti pẹ́, ìgbà ti lọ lórí ẹ̀, eruku ti bò mọ́lẹ̀. Ṣùgbọ́n kí ni a fẹ́ fàyọ ń bẹ̀? Ẹni tá à ń sọ yóò mà sí láyé mọ́. Ṣùgbọ́n gbogbo mọ́tò tó kó síbẹ̀ yẹn, nígbà tí ó kó àwọn mọ́tò yẹn jọ, mọ́tò yẹn ó láwọn èèyàn kan tí mọ́tò yẹn wúlò fún tí ò fún wọn. Ṣùgbọ́n nígbà tó ń lọ kúrò láyé, ǹjọ́ mú kankan kúrò ń bẹ̀? Gbogbo ẹ̀ sì wà ń bẹ̀. Nígbà tó wà ń bẹ̀, àǹfààní kí ló wá rí ń bẹ̀? Ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí nìyẹn. A ṣá máa lé pé mo fẹ́ kó ilé ìjọ, mo fẹ́ kó tọ̀ ń jọ. Ṣùgbọ́n ìgbé ayé wa tá bá pera wa ní onígbàgbọ́, ó ní í ṣe pẹ̀lú iye àwọn ènìyàn tí àwa náà ìfẹ́ tí Kristi fi, àkókò ìfẹ́ yẹn ni ìfẹ́ tí Kristi fi hàn sí wa tó fi wá kú lórí igi àgbélébù. Àkókò yẹn ó yẹ ká máa rántí ẹ̀ pé tí kì í bá ṣe ìfẹ́ Kristi, mi lè wà bí mo ṣe wà ẹ́. Tí kì í bá ṣe ìfẹ́ Kristi, ìrètí tí mo ní nínú Ọlọ́run yẹn mi lè ní. That hope that you have in God, that everlasting hope, that hope of eternal life that you have, you will not have that hope if not the death of Christ and the resurrection. So if you now think about that love, how many people have you shown love to? Are you not just thinking about yourself alone and your family? Are you not thinking about how to make money for your own self alone? Ẹlòmíà ní ta ló bá ń ṣiṣẹ́ owó mi? Bó bá ṣe wù mí mo ṣe máa náwó mi. Lóòótọ́ èèyàn lè náwó ẹ̀ bó bá ṣe wù. Ṣùgbọ́n tí èèyàn bá náwó ẹ̀ bó bá ṣe wù náà, ẹ jẹ́ ká máa rántí pé ìfẹ́ tí Kristi ní tó fi wá kú fún wa kò bá wa dá nínú ẹ̀ṣẹ̀ yẹn. So ó túmọ̀ sí pé àwa náà á gbọ́dọ̀ pinnu pé torí pé èèyàn kan ò bá wa ṣe nínú iṣẹ́ tá a ṣe, kò gbọ́dọ̀ bá wa ná nínú owó tá a bá ní. A gbọ́dọ̀ nírú èrò bẹ́ẹ̀ tá a bá pera wa ní ọmọ Ọlọ́run ni o. Torí ọmọ Ọlọ́run yàtọ̀ sí ẹni tó ń jẹ́ Kristẹni. Ọmọ Ọlọ́run tún yàtọ̀. Gbogbo wa là ń jẹ́ orúkọ Kristẹni yẹn. Christian, I'm a Christian, I'm a Christian, I'm a Christian. Ó wà bẹ́ẹ̀ lọ títí. Ṣùgbọ́n ǹjẹ́ ọmọ Ọlọ́run ni? Ọmọ Ọlọ́run tòótọ́ òun ni ẹni tó pé tó ń pè ní Kristẹni gangan, the real Christian. So fake pọ̀ lọ rẹpẹtẹ. Ẹ má wá já gbàgbé, even fake ó lè jẹ́ nínú àwọn pastor ní fake Christian gan wà ńgbà míì tá a ti bá pàdé. Ó lè jẹ́ òṣìṣẹ́ nù jọ, ó lè jẹ́ alàgbà nù jọ, kò sí tí ó lè jẹ́. Èèyàn lè jẹ́ oyè lásán ni. Ṣùgbọ́n oyè tí èèyàn jẹ kò túmọ̀ sí ohun tí èèyàn jẹ́. Ohun tí mo fẹ́ ká mọ̀ nìyẹn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
oyè téèyàn jẹ nínú chọ́ọ̀chì kò túmọ̀ sí ohun tí èèyàn jẹ́. That title is just a title. It doesn't reflect yourself. It is not the title that will reflect what you are, but it is what is in you, that character that is in you, that new life that people can see in you, that will reflect, that they will call you the name. Mo sọ lẹ́ẹ̀kan pé a nílò láti máa sọ fáwọn èèyàn pé I'm a born again Christian. Don't say it, but live it. Don't say it, but live it. Ìgbé ayé ẹ̀ ní ká gbé. Nígbà tó sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi ó di ẹ̀dá titun. Ohun àtijọ́ ti kọjá lọ. Tí ohun àtijọ́ yẹn bá kọjá lọ nítòótọ́, ìgbé ayé tá a bá ń gbé òun ni ó fi hàn pé ohun àtijọ́ kọjá lọ. Àwọn èèyàn tó bá ní nǹkan bá wa ṣe, wọ́n wá mọ̀ pé this is not the man I used to know. No. Kì í ṣe báyìí ló ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Tó bá jẹ́ tẹ́lẹ̀ ni, owó yẹn kò lè mí tí ẹ lè rí gbà mọ́ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń bá wa dì, á ní owó tí mo rò pé kò tiẹ̀ ní kó lẹ̀ mọ́, ó mà tún kó òun ló tún rán mi létí. Òun ló tún sọ fún mi pé owó kan máa wà lọ́wọ́ òun. Á ní àbí kì í ṣe lágbájá ni. Ìyẹn náà ń pè ní Kristẹni. Ìyẹn náà ń pè ní Kristẹni tòótọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a kíyèsí àwọn nǹkan wọ̀nyí kí a lè di ẹni tí yóò bá Jésù jọba. Mo gbàdúrà èmi àti ẹ̀yin a ò ní pàdánù ìjọba rẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Because Jesus was raised, we too will be raised to eternal life. His victory over death assures us that for those in Christ, death is not the end. Death will never be the end if you are in Christ. Death is the stepping stone to where you are going if you are in Christ. So I always wondering if when all the Christians, nobody want to die. I'm not saying we should be praying for death, no. But with the way we scare of death, tá ti ń bẹ̀rù ikú yẹn jù, ó ti pọ̀ jù àwa onígbàgbọ́. Ó ti pọ̀ jù. Kí ló dé tí èèyàn ń bẹ̀rù ikú tó bẹ́ẹ̀? A nílò láti bẹ̀rù ikú torí pé Jésù ti fún wa ní ìṣẹ́gun lórí ikú. Ìṣẹ́gun tó fún wa òun náà ni ìyè ayérayé. So tá a bá ti wá mọ̀ pé ìyè ayérayé ń dúró dè wá, kí ló dé tá wá ń bẹ̀rù ikú? If at all tí ikú bá tiẹ̀ wá lénìí, n tó yẹ kó jẹ́ èrò ọkàn wa ni pé if at all tó bá wá lénìí, ibi tí mò ń lọ tó ń dúró dè mí ó jẹ́ ibi ìgbádùn ayérayé. Ṣùgbọ́n kì í ṣe pé èèyàn máa gbàdúrà fún ikú. Èèyàn nílò láti gbàdúrà fún ikú. Èèyàn lè máa kó ṣá máa ṣiṣẹ́ ìsìn ẹ̀ lọ, kó dẹ̀ máa bá Ọlọ́run rìn, kó máa ṣe ìfẹ́ Kristi ní pípé, kó ṣá máa ṣe tiẹ̀ lọ. Tí Ọlọ́run bá ní àsìkò tó, kò í ṣe nǹkan téèyàn ó kàn máa bẹ̀rù pé mi mà gbọ́dọ̀ kú. Ẹni tí ò bá ní ìrètí ibi tó ń lọ, tí ò ní òye ibi tó ń lọ, tàbí tí ò tiẹ̀ tí ì ní ìdánilójú ibi tó ń lọ, ni ó máa bẹ̀rù wípé òun mà gbọ́dọ̀ lọ. Tí Ọlọ́run bá sọ pé àkókò tó, n tó yẹ kó wà lọ́kàn wa nìyẹn. Mo ṣe tán. Òun ló yẹ kó wà lọ́kàn wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Mo ń sọ̀rọ̀ nípa ẹni tó ti fayé ẹ̀ fún Jésù o. Ohun tó yẹ kó wà lọ́kàn wa ni pé tí àkókò bá tó, mo ṣe tán. Olúwa, tí àkókò bá tó tó fẹ́ mú mi lọ, mo ṣe tán. Torí pé tá a bá ń gbàdúrà láti àkókò Ọlọ́run, tá a bá ní àfẹ́ kó wáyé, tá a bá ń yẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ àkókò yẹn lèyìn ó ṣẹ̀ṣẹ̀ ṣubú. Nígbà tó bá wá ṣubú, tó bá fi àkókò kékeré tó ń wá sí, tó bá fi ba gbogbo ọjọ́ ọ̀la jẹ́, èyí tí èèyàn ó lò títí láé, èwo ló wá dára jù? Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ikú kì í ṣe òpin fún onígbàgbọ́. Ikú kì í ṣe òpin. Ó ní bí ó tilẹ̀ kú yóò yè. That is, if at all you died, you are going to live again. Bí ó tilẹ̀ kú yóò yè. So a rí pé Jésù gbìyànjú láti fi òye yé àwọn èèyàn nípa ikú ti Lásárù yẹn, pé ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́ bí ó tilẹ̀ kú yóò yè. Torí pé
ohun tí àwọn èèyàn attention bí táwọn attention àwọn èèyàn wà pé òkú tó kú látijọ́ mẹ́rin báwo ni ẹni ṣe ń sọ báyìí, ṣùgbọ́n Ọlọ́run fi lò láti fi ṣí àwọn ènìyàn níyè, láti fi fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ pé ikú eléyìí tẹ́ ń rí ikú tayé leléyìí, ẹ má bẹ̀rù ikú. Kí ló dé tẹ́ ń sunkún? Kí ló dé tẹ́ ń bẹ̀rù ikú? Kí ló dé tí ẹ gbọ́rọ̀ ikú tí gbogbo yín ń wárìrì? Ó ní nígbà tó jẹ́ pé ẹni tó bá ti gbà ń gbọ́ ó ti wà, his life is secure. If he died, he will live again. So Jésù ń lò láti fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́, láti jẹ́ kán ní òye ohun tó wà níwájú, wípé kò tó fún onígbàgbọ́ láti máa bẹ̀rù ikú. Mo gbàdúrà Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Resurrection guarantees the defeat of death and promises heaven, a place free from pain, sorrow, and death, where we will be with God forever. Can you see now? Where we will be with God forever. That is where we are going. That is the plan of God for us. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní nínú dispensation méje tó wà, a rí pé láti ìgbà téèyàn ti ṣubú ní dispensation àkọ́kọ́ téèyàn ti ṣubú, ó wá ń bá lọ from one dispensation to another. God is making effort to redeem man, but all the effort failed until the sixth one. That is the dispensation of grace. Ẹlẹ́ẹ̀kẹfà yẹn la wà yìí. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní méje ni, kò sí ìmí ìmọ̀ lẹ́yìn ìkeje yẹn. That is thy kingdom. That is where the only one we are hoping for now. Thy kingdom. So we are now in the dispensation of grace. So ìrètí ti wà pé tá bá ti wá bọ́ sí the last one yẹn, we are going to live forever. Àti jogún ọgbà Édẹ́nì tí a sọnù, tí Ádámù àti Éfà tán sọnù, àti jogún ẹ̀ padà nìyẹn. So bá a ṣe wá wà láyé ní àkókò yìí, ohun tó yẹ ká máa ṣe náà ni pé we should be preparing for that. It's the seventh dispensation. That is thy kingdom. And how can we prepare for that? By giving our life to Christ. Submit everything, surrender everything to him, and turn a new leaf. So start that new life from now on. So when you start that new life and continue in it, you are open for that seventh dispensation, which is thy kingdom. God will help us and God will take us there in the mighty name of Jesus. Ẹ jẹ́ ká lọ wo àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ kí a tó dánu dúró nínú ẹ̀kọ́ yìí. Lesson derived. 1. Resurrection is God's proof of love that assures us of eternal life and trust in his promises. Yes, resurrection is God's proof. Ó jẹ́ ẹ̀rí tí Ọlọ́run fi dá wa lójú wípé ìyà ìnípẹ̀kun ń bẹ fún wa. Ó jẹ́ ẹ̀rí tí Ọlọ́run fi dá wa lójú. That is the proof. So if Jesus Christ can be raised from the dead, and he promised us that it is going to happen to us, if we die, we shall live again. So that gives us the real hope that we are not just worshiping for nothing. That give us the real hope that if we die at all, we are going to live again. Tabaku a padà ṣe kíni, a padà yè. Ohun tí ó bí tí ẹ̀kọ́ yẹn fi ń yé wa nìyẹn pé tabaku o a padà yè. So níwọ̀n ìgbà tá bá ti wá ní ìrètí ìyè ayérayé, a nílò láti bẹ̀rù ikú mọ́. Torí pé Jésù kú ó sì jíǹde. So táwa náà dẹ̀ ti nígbàgbọ́ pé bá a bá kú a ó jíǹde sínú ayọ̀ ayérayé, ó túmọ̀ sí pé a ò nílò láti bẹ̀rù ikú mọ́. Bí ikú bá wá, kò lè rí wa pa, ara ló pa, kò lè pa ẹ̀mí. Ntí Bíbélì fi yé wa nìyẹn. Tí ikú bá wá, ara ló pa, kò lè pa ẹ̀mí. So tí ò bá dẹ̀ ti rí ẹ̀mí pa, ó túmọ̀ sí pé ẹ̀mí yẹn máa wà títí ayérayé, ó sì máa ṣe kíni, ó máa jẹ ìgbádùn títí ayérayé ni. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ tí a rí kọ́ kejì. The same power that raised Jesus' life in us. The same power that raised Jesus' life in us, showing that God's love is stronger than sin, death, and the enemy. That is agbára Ọlọ́run èyí tó jí Jésù dìde kúrò nínú òkú. Ó ní agbára kan náà tí ó jí Jésù dìde
ń gbé nínú wa. Agbára Ọlọ́run tó jí Jésù dìde nínú òkú, ó ṣe kíni? Òun náà ni èmi àti ẹ̀yin gbà nígbà tí a gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ni òun ni ó pa wá lára dà nígbà tí àkókò bá tó, tí ìpè bá dún lénìí, àwa tí a ò tí ì kú yìí, ẹ̀mí mímọ́ tó wà nínú wa, òun ni ó ní iṣẹ́ kan láti ṣe ńgbà yẹn. Kì í ṣe àwa fúnra wa la máa mọ̀ pé mo fẹ́ bá Jésù jọba tá máa gbéra láti fò, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ tó wà nínú wa ló máa gbé wa fò. Ẹ̀mí mímọ́ yẹn ló máa pa wá lára dà tó máa gbé wa fò láti lọ pàdé rẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó ti kú náà, ẹ̀mí mímọ́ tó wà nínú ẹ̀ yẹn ni ẹ̀mí mímọ́ yẹn ni ó ṣe kíni? Ẹ̀mí mímọ́ yẹn ni ó gbé dìde ní àkókò yẹn láti gbé pàdé Kristi. So ẹ̀mí tó jí Jésù dìde kúrò ní òkú, òun náà ni ẹ̀mí mímọ́ yẹn, òun náà ni èmi àti ẹ̀yin lágbà, òun náà ló wà nínú ayé wa, òun náà ni ó ṣe tán láti ṣe kíni? Láti gbé wa dìde lọ́jọ́ ìkẹyìn. Bí a bá kú, bí a ò bá sì kú, òun náà ni ó pa wá lára dà láti gbé wa pàdé rẹ̀. So òun náà ni Jésù Kristi ó ṣèlérí ẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn. Ó ní kán máa lọ sí yàrá òkè láti ṣe kíni? Láti pàdé òun, láti gba ẹ̀mí mímọ́. So ó ní nígbà tí ẹ̀mí olùtùnú yín bá dé, yóò kọ́ yín ní ohun gbogbo, yóò sì rán yín ní etí ohun gbogbo tí mo ti sọ fún yín. Ẹ̀mí yẹn òun ló ṣe kíni? Òun ló ń ṣiṣẹ́ nínú ayé wa. So tí èèyàn bá ti ní ẹ̀mí mímọ́, yóò lè bá Ọlọ́run rìn ní pípé. Ẹ̀mí mímọ́ yẹn ni ò sí nínú ayé ọ̀pọ̀lọpọ̀ lénìí. Wọ́n lè pèèyàn ní wòlíì kó sì mọ́ lẹ́mìí mímọ́. Àwọn èèyàn máa ń wò pé so possible, ṣùgbọ́n ó possible, ó lè má ní ẹ̀mí mímọ́. Ẹ̀bùn ni ẹ̀bùn wòlíì, ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni. Èèyàn lè gba ẹ̀bùn yẹn tó bá ti ń tàpá sí ẹ̀mí mímọ́, kẹ́mí mímọ́ dágbére fún un, ṣùgbọ́n kí ẹ̀bùn yẹn sì wà nínú ayé ẹ̀. Gbogbo pé gbọ́wọ́lé èèyàn ò rí ìmúláradá yẹn, ẹ̀bùn ni. Gbogbo pé èèyàn ń fèdè fọ̀, ẹ̀bùn ni. Gbogbo pé èèyàn ń ríran, ẹ̀bùn ni. Bó bá ṣe lórúkọ Jésù, mo ríran, mo rí báyìí pé kinní kan, ẹ̀bùn ni gbogbo ẹ̀. Ìyẹn kì í ṣe ẹ̀mí mímọ́. Òun làwọn èèyàn ń kàkó ẹ̀mí mímọ́ lónìí, tí wọ́n fi ń ṣe àwọn èèyàn mú pé ó sì pe rẹ̀ ní pásítọ̀. Ẹ̀mí mímọ́ kọ́ ló ń ṣiṣẹ́. So irú ẹni bẹ́ẹ̀ yóò bà iṣẹ́ ìránṣẹ́ jẹ́ náà ni. Nígbà tó bá wá ń bàjẹ́, wọ́n ní pásítọ̀ dẹ̀ ni o, pásítọ̀ dẹ̀ ni o. Ǹjẹ́ ọmọ Ọlọ́run ni? Ọmọ Ọlọ́run tòótọ́ ni? Kì í ṣe ọmọ Ọlọ́run tòótọ́, nítorí pé kò sí ẹ̀mí mímọ́ nínú ẹ̀. Ẹni tó bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, ẹ̀mí mímọ́ ló ń darí wọn. Ẹ̀mí mímọ́ ló ń sọ tí wọ́n máa ṣe. Ṣùgbọ́n ẹni tí ò bá ti jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, ẹ̀mí mímọ́ ti dágbére fún un. Ṣùgbọ́n ẹ̀bùn tó ní, ó ṣeé ṣe kí ẹ̀bùn yẹn sì máa ṣiṣẹ́ nínú ayé ẹ̀. Ẹ̀bùn tó wá ń ṣiṣẹ́ yẹn làwọn máa rí tá a fi máa sọ pé ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni. Torí pé ó ríran, á pè lọ́mọ Ọlọ́run. Torí pé ó gbọ́wọ́lé yẹn aláìsàn sàn, á pè lọ́mọ Ọlọ́run. Torí pé bóyá ó ṣe àwọn iṣẹ́ ìyanu kan, á máa pè lọ́mọ Ọlọ́run. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ìgbé ayé èèyàn ló máa fi yàn hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Tí mo fẹ́ ká mọ̀ nìyẹn. Ìgbé ayé èèyàn ló máa ṣẹ̀ṣẹ̀ fi yàn bí ọmọ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ló dẹ̀ ń mú fún yàn ní ìgbé ayé tuntun yẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ kí á kíyèsí gbogbo àwọn nǹkan yìí, torí àkókò náà ti súnmọ́. Jésù ò ní pẹ́ dé, ó ti dé tán. Àkókò náà ti dé tán. So tó bá wá dé lénìí, ká ní bí a ṣe ń ṣe àjọyọ̀ àjíǹde lénìí, Jésù wá farahàn pé àkókò tó ń jíǹde, àkókò yẹn náà ló ń fẹ́ dé láti mú àwọn èèyàn lọ. Níbo ni èmi àti ẹ̀yin, níbo ló yẹ ká wà? Níbo la máa wà? Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ yẹn, níbo la máa wà? Àtèmi àtẹ̀yin, níbo ni kálukú wá wà? So ọkàn wa ni ìyẹn ti ṣe dáhùn. Kì í ṣe èmi ni màá dáhùn ẹ̀ fún wa. Èmi á dáhùn tèmi lọ́kàn mi, ẹ̀yin náà dáhùn tiyín lọ́kàn yín. Níbo ni ẹ máa wà? Ká ní Jésù dé lénìí, tí ìpè dún lénìí, níbo lèmi àti ẹ̀yin ó wà? Kí ló máa ká mọ́ wa lọ́wọ́? Àwọn nǹkan yẹn ni kẹ́ ẹ jẹ́ ká jọ wò. Kí ló máa ká mọ́ wa lọ́wọ́? Kí ni nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ni èrò ọkàn tẹ́ ní lọ́wọ́lọ́wọ́ báyìí? Àbí ó lẹ rò lálẹ́ àná kẹ́ tó sùn? Nígbà tẹ́ jí láàárọ̀, èwo kí ni àwọn nǹkan tẹ́ ti ṣe? Èrò ọkàn wo lẹ ti rò? Tó bá jẹ́ pé Jésù dé, ǹjẹ́ kò bá mú yín lọ pẹ̀lú gbogbo nǹkan yẹn? Ẹ jẹ́ ká rò. So ibi tá a bá ti rí ohun tí ó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ á ṣàtúnṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
níbi la ó ti dánu dúró fún ti ọ̀sẹ̀ yìí. Lórúkọ Jésù, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìṣe wa, ìbéèrè tó wà ńbẹ̀ yẹn á kà fún wa. Àwa tá a bá fẹ́ kọ́lẹ̀ a lè kọ́lẹ̀ ká lọ ṣe àṣàrò lórí ẹ̀. Àwọn Bible passage tá a ti pè yẹn a lè padà sórí ẹ̀ láti tún kà. Tá a bá wá máa wo ìbéèrè yẹn, a kàn fi ní òye, a lè dáhùn ẹ̀ láti fi ní òye. You can answer the question to have more knowledge. So if you read all those Bible passages that we call for us, so and you now go to the question, if you answer the question for just for knowledge, and if you can type it in the comment section, you can type your answer in the comment section. It's not bad. You can do that. We are going to read it there. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Let me read the question from here. Question 1. How did God demonstrate his love towards humanity? How did God demonstrate his love towards humanity? A lè kọ question yẹn sílẹ̀. Ó ní báwo ni Ọlọ́run ṣe fi ṣàfihàn ìfẹ́ rẹ̀ sí ìran ènìyàn? How did God demonstrate his love towards humanity? Then question 2. Explain how God's love is revealed through resurrection. Explain how God's love is revealed through resurrection. Ṣàlàyé bí Ọlọ́run ṣe fi ìfẹ́ rẹ̀ hàn nípasẹ̀ àjíǹde. Explain how God's love is revealed through resurrection. Àwa tí a bá kọ sílẹ̀, a lè dáhùn ẹ̀. Ní àwa tá ti ní exercise book, bí mo ṣe sọ fún wa pé a lè mú exercise book kan ká máa kọ àwọn ìbéèrè yẹn síbẹ̀ ká máa dáhùn ẹ̀. So ibẹ̀ náà la máa kọ àwọn Bible passage tá máa ń pè níbẹ̀rẹ̀ yẹn sí. A ó dẹ̀ máa dáhùn àwọn ìbéèrè yẹn sínú ìwé yẹn láti fi ní òye sí náà ni. Àwa tá bá dé type ẹ̀ sí comment section, tá bá kà níbẹ̀, tá bá padà rí, tó bá di ọjọ́ mẹ́jọ, a ó sọ̀rọ̀ díẹ̀ nípa answer tí a bá mú wá. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Gbàdúrà agbára àti oore ọ̀fẹ́ láti bá Ọlọ́run rìn ní pípé àti láti dúró nínú rẹ̀ ní pípé. Ọlọ́run á máa fi fún wa lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí a ti mọ̀, gbogbo ọjọ́ ìsinmi ní aago 7 òun náà ni a máa ń pàdé ní orí platform yìí fún Sunday school. We always meet here on this platform for Sunday school every Sunday, 8 a.m. in the morning. So now Nigeria and the UK, we are in the same time. So 8 a.m. in Nigeria is 8 a.m. in UK now. So we meet the same time. So 8 a.m. every Sunday morning, 8 a.m. to 9 and past 9. It might end between 9 a.m. and 9:15 to 20. So that is how we do it. God will bless you as you are joining in the mighty name of Jesus. Then our YouTube channel, we are going to go live on YouTube soon because people are asking for YouTube. So there are some people, they like YouTube, so they want to watch it on their TV. So they are demanding for YouTube. So we are going to go live on YouTube soon, but we are still waiting for our subscriber to get to the certain number of people they demanded for. So when we get that number of subscriber, we are going to go live. So you can help us by subscribing to our YouTube channel so that we can get the number of subscriber we needed to go live on YouTube. So the name is the same as the name was on TikTok, it's on Facebook, so also on YouTube. That is Muyiwa Alalade. That is the name on all our platforms, both YouTube, both TikTok, Instagram, Facebook. The name is the same, Muyiwa Alalade. So you can search for that name and subscribe to that to our TV channel so that we can go live on YouTube. God will bless you as you do so in the mighty name of Jesus. We are not using this platform to make money, but we just need the subscriber to take us to live. So since the day we have been going live on TikTok or Facebook, we don't ask for subscriber or anybody that like can join, anybody that don't like can leave. We don't ask for subscriber because of money. So that is what I want you to know. But you can just subscribe for us to go on live. That is the only thing we needed. So God will bless you as you do so in the mighty name of Jesus. So God will bless all the people that are joining today. So both the people that are joining for the first time, I can see my people, my great in-law, Mr. and Mrs. Babalola. They are on live with us today.
I can see them. I'm very, very happy to see them. God will bless your home in the mighty name of Jesus. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa lórúkọ Jésù, àti àwa tí mi lè máa dárúkọ. Àwọn èèyàn pọ̀ tí ó join tí mo rí bọ̀, mi lè máa dárúkọ gbogbo èèyàn, ṣùgbọ́n mo gbàdúrà fún gbogbo èèyàn tó darapọ̀ lénìí pé Ọlọ́run á máa bùkún yín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run wa gbé yín ga, sọ pé ẹ ṣé, ó yẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tá tún rí gbà. A dúpẹ́ torí pé ẹ tún darapọ̀ mọ́ wa lénìí láti lọ nínú ẹ̀kọ́ tòní. A dúpẹ́ fún àwọn òye tuntun tẹ́ tún fún wa. A dúpẹ́ torí pé ẹ̀mí mímọ́ tún gbàkóso. A dúpẹ́ torí pé ẹ̀mí mímọ́ farahàn. A gbé yín ga, yìn lógo, a sọ pé ẹ ṣé, ó yẹ gba ọpẹ́ wa. Ǹjẹ́ gẹ́gẹ́ bí a ti kọ́ àwọn ẹ̀kọ́, agbára láti fi sí ìṣe, agbára láti mú lò Olúwa kó fi fún wa. Ẹ̀mí mímọ́ Kristi kó má ṣe dágbére fún wa. Ẹ̀mí mímọ́ ó yá máa ràn wá lọ́wọ́ láti bá ọrìn. Ẹ̀mí mímọ́ ràn wá lọ́wọ́ láti gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ àjíǹde tòní, láti máa múra fún àjíǹde tó ń bọ̀ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ó yá ràn wá lọ́wọ́. Ẹ̀mí mímọ́ má fi wá sílẹ̀ o, máa bá wa gbé o. Ẹ̀mí mímọ́ máa tọ́ wa sọ́nà, máa darí wa. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́ bá a ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀. Ẹ̀mí mímọ́ kó darapọ̀ mọ́ wa, ẹ̀mí mímọ́ kó máa bá wa lọ lórúkọ Jésù. Ohun tí ẹnì kọ̀ọ̀kan wojú Ọlọ́run fún ní rere fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun, ẹ̀mí mímọ́ kó dá wa lóhùn lórúkọ Jésù. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ a ò ní pàdánù. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ lórúkọ Jésù a ò ní kábàámọ̀. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ lórúkọ Jésù a ò ní pàdé àgbákò. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ a ò ní rà ní fẹsẹ̀ sí. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ a ò ní pàdé ìjàmbá lórúkọ Jésù. Ààbò Ọlọ́run á dájú lórí èmi àti ẹ̀yin lórúkọ Jésù. Gbogbo ibi tó bá wà nínú ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù kò ní jẹ́ ìpín tèmi àtẹ̀yin lórúkọ Jésù. Ọlọ́run á dì wá mú. Tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn lórúkọ Jésù, tó bá di ọjọ́ ìsinmi tó ń bọ̀, a ó tún pàdé pẹ̀lú ayọ̀. Ṣùgbọ́n tí Jésù bá dé lórúkọ Jésù, èmi àti ẹ̀yin a ó bá jọba. Gbogbo ohun tó bá wà lọ́wọ́ wa tí ò ní jẹ́ káyẹ̀, ẹ̀mí máa gbà kúrò lórúkọ Jésù. A fi gbogbo àwọn tí ò tí gbogbo àwọn tó ti mọ Kristi tó ti padà, a fi wọ́n lé ọ lọ́wọ́. Ẹ̀mí mọ́ ó yá wá wọn rí, ẹ̀mí mọ́ bá wọn pàdé lẹ́ẹ̀kan sí. Olúwa bá wọn pàdé, ẹ̀mí mọ́ ó yá kọ sí wọn, ṣí wọn níyè. Gbogbo àwọn tí ò tí mọ̀ lórúkọ Jésù, òye ìmọ́lẹ̀ ìgbàlà ó yá tàn sí wọn. Ṣẹlẹ̀ tí ó mú kán rí òye ìmọ́lẹ̀ ìgbàlà ó là jẹ́ kó ṣẹlẹ̀. Gbogbo àyànfẹ́ pátá ó yẹ mú wa dúró. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run káàkiri àgbáyé, ẹ̀mí mọ́ gbé wọn wọ̀ lọ́tùn. Agbára láti wàásù ìgbà ìkẹyìn kó wọnú ayé ẹnìkọ̀ọ̀kan. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. A fi gbogbo àwọn akọni nínú ìgbàgbọ́ tó ti ṣubú lé lọ́wọ́, ẹ̀mí mọ́ ó yá gbé wọn dìde. Gbogbo àwọn tó ń ṣubú lọ, ẹ̀mí mọ́ dì wọ́n mú o. Àwa náà tá a ti dúró, ẹ̀mí mọ́ dì wá mú o. Má jẹ́ a ṣubú o, ẹ̀mí mọ́ gbé wa ró. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ yín. Gbàtà ó pàdé níjọ́ mẹ́jọ, jẹ́ ká pàdé pẹ̀lú ayọ̀ torí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Amen.